báyìí Atakoro ká fi lọ báyìí jọ́tà bá kọ́kọ́ wá ká kọ́ ya lọ báyìí náà sọ̀rọ̀ mi yé ọ gbogbo ẹni tá a bá ń bí kìlódé Atakoro ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ tí tọ̀ ń tẹ̀ ọ̀nà ju tọ̀ ń ṣe báyìí. ojú mi ràn kó rọ́ọ̀nù wọ́n ṣe mí bí ogun wọ́n ṣe mí bí ìjà. ṣe sọ mọ̀ ṣe kíní mọ̀ ṣe kíní fa kí ló sọ. nǹkan bẹ lára sọ yìí o. òfòlọ́mẹ̀ o. ajẹ́pọ̀ ọmọ òun ò parọ́ nù sórí ìdí tèmi fi ní kí ìwọ kọ́kọ́ wọ̀ nù tí ó bá ṣe ṣe ọ́ lára sí n là á fi mọ sórí ibi tí mo mú ọ wáyà Atakoro mo fẹ́ ká jagun gbàbí ni ká gbàgbẹ́ lọ sùà sọ̀rọ̀ mi yọ ọdún pé àgbọ̀n gbàgbé àbí éka mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n ọgọ́rùn-ún éka táwọn jagun lọ bí ti wá ń ṣe ọ́ bí ogun yìí nísìn yóò dáa. awo mo fẹ́ jagun sórí ilé tọ́kọ̀kù yìí á jẹ̀kọ́ àgbẹ̀sẹ̀ mi. kí ni ti bá náà ti wá ní. bá ń wẹ́ni tí mo lè bá jà. kí ni ti ọba Atakoro ṣe é ṣe ni. bá ń wá àwọn tí mo lè bá jagun ṣe é nítorí bí kí n pààyàn ni. ẹ̀ẹ́dógún omi ogun tá a dàbò bínú àmọ́ ọ̀rọ̀ lọ gbogbo ẹ̀ yìí yóò tẹ̀ da títí ọ̀pọ̀ náà sọ ó ní bàbá àwọn wọn fi jagun ni àmọ́ pààyàn ọ̀run yàn yín o ẹni tí wọ́n bá ti bí sọrí mọ̀ bọ̀ àwọn ibi tá a tún lọ sọrí mọ̀ gbọ́ orí ilé kan náà balabalẹ̀ wọlé awo tó ṣá. àwọn ẹni tí ìbàjá. iná ò dà báwọn ajẹ́pá àwà lọ́tún la. gbogbo tí ọba rí èmi sí báyìí mo fẹ́ mọ̀ jagun. Atakoro ara rẹ̀ ń ṣe yìnyín wàhálà dé ó ti dá àgbà lọ ṣálálu ni àwa mú déwájú torí ìyá kan wà mí èmi tẹ̀fẹ́ ká gba wájú ilé rẹ̀ kọjá nísìn tá a bá ti ń lọ ọ̀rọ̀ mi yọ ọmọ mọ̀ ni o tọ́jú ń bẹ̀. ẹ pẹ̀lẹ́ o. ẹjọ́ mo fẹ́ kí ni sà. principal. wọ́n fẹ́ jà. àmọ́ ṣe yá súnmọ́ wo ó dìde ta kókó ó lè jáwọn ọmọ yahoo. pẹ̀lẹ́. náà ni ìṣẹ́jú àwọn ojú máa ń tàn mí jẹ náà ni kọ́sítùmù yẹn náà ni ojú mi ò ní tàn mí jẹ. kí ni ẹ wí tí ń sàn sọ kọ́sítùmù. àbí yé ń gbà wọn. kí ni tí ọjọ́ ìṣe ìnáwó bá yọ ẹ ṣe gọ báyìí. à ń náwó bọ̀ ṣọ̀ṣọ̀ṣọ̀ ti tẹ́ mọ́ bínú kí ni. kọ́sítùmù yìí kọ́sítùmù wa ni mo ṣàṣì ń wá láti rí actor ni àwọn aṣiṣẹ́ ní ayé báyìí nìkan àwọn àgbàgbé ìka yìí ṣùgbọ́n àwọn àti ọ̀wé ọ̀sẹ̀ ti sọ mi lọ́wọ́ mo ṣe wá rí lọ́wọ́ yìí sí mu àsopọ̀ ẹ̀sìn ti àpá fún wọn rìn nígbà gbọ́ àwọn kọ́tà ara. ọbẹ̀ fọwọ́ kàn ní. ọbẹ̀ fọwọ́ kàn mí fọwọ́ kàn mí kàn parẹ́. eré ẹ̀ dàrú. èyí mo kàn súnmọ́ sí láti mo mọ̀ kọ́ tí mo sọ sàá kọ́sítùmù wa ilé iṣẹ́. ọfẹ́ parẹ́ lójijì sọrí ìdàdé orí rẹ̀ ọfẹ́ kẹ́nìkan bá fi òwú aláǹtakùn alátókè kọ́mọ lọ́lọ́lọ́lọ́ kí ni tí ẹjọ́ lè bá lọ bí tiẹ̀ kọ́ kójú kò ní tí ó kà ọ́. yóò dárí mo mọ̀ kọ́ tí mo sọ kọ́sítùmù wa ni kọ́sítùmù mo rí lọ́wọ́ yìí sà. tọ́mọ̀ fojú kò ní tí ò dá ni. kí ni tí ò dá eléyìí kọ́sítùmù eléyìí kò sóògùn kankan bẹ́ẹ̀ ẹ̀yin náà pa wá fún mi. ọ sàmì sí ti yí ìdá mórí ẹ̀ ń dàrú ni. eré ọmọ yóò wẹ̀ pé. kò pé rárá. kọ́sítùmù kọ́sítùmù ìsì ń gbólé lórí ó fẹ́ fọwọ́ kàn Atakoro. àbí ṣé tí ń rò níwọ náà ń rò. nǹkan kan náà làjọ ń rò. nǹkan kan náà ní ìjà ni. tí ń rò lọ ń rò Atakoro. tí ń rò ní ọmọ yìí ó wá kò sí nǹkan kan lára kìíní yìí. ó jọ bẹ́ẹ̀ Atakoro kí ló ní burúkú tó ṣe mí. kí ni túmọ̀ tó ń ṣe báyìí tó ń wú tó wá rànjú tó ń ṣe báyìí tó ń sọ pé jẹ́ bí ogun. kọ́kọ́ fẹ̀rẹ̀ ní pé sórí ẹ̀kan o. kí ló sí. mo kọ́kọ́ ṣe bí aṣọ yìí ní dààmú mi ṣùgbọ́n ní ìsìn mo ti wá rí i pé kì í sùn ọ̀tọ̀ ni tí ń ṣe mí jámọ̀ lọ. Atakoro aṣọ yóò ti kankan fún ọ kò sí kankan lára aṣọ yìí. Atakoro kò sí kankan kò wúlò kankan aṣọ lásán ni ọ ti fi ẹ̀rí mi tàfà láyà yìí. tẹ́mi dúró gbangba pé kò tí ń tẹ́ àti ọtí wo gbogbo àyíká ojú pé kò sí èèyàn lójú ọmọ ṣe báyìí mo dáàrí pé ọkọ̀ ojú sí ti sọ. àní mo kọ́kọ́ ṣe bóun ní dààmú mi ni kò tí sòwò mo ti rí gbẹ́kẹ̀ sòwò ní dààmú mi mọ́. wo dákun àwọn ọpọlọ́njọ́ ìmọ̀ irú àwọn tẹ̀jọ́ ń fa wàhálà tẹ́lẹ̀ o wọ́n mọ̀ wá dé nísìnyí kọ́ máa di pé wọ́n kó bọ̀ kára dé jáde náà lọ. Atakoro ìrẹ́ ni tí ó ní kó mọ́ dààmú rẹ̀ mi ká bàdé yìí. ìwọ àtọ́mọ wẹ́jọ́ gbá mi ní àbí. ọwọ́ àparí continuity
níyà yìí ọwọ́ ń ṣe báyìí bọ́lá bá rọ ọmú jẹgbẹ́ àwọn ọ̀dọ́ kan láwọn kan wà kó gun pé àwọn ìwọ̀n yìí mọ́ á nítọ̀ ògùn ẹ̀wù ogun bẹ̀lẹ̀ ọ̀sẹ̀ pàmílíọ̀nù bíntì. àwòdà kò gbogbo tó ń sọ yìí nìsín aṣáájọ tẹwọ́ fún ni ọ̀tá owó èmi náà sì ta owó sí ojú wa ní ìgbésẹ̀ pé mọ̀mọ́ fà rẹ̀ kẹ́kẹ́. sọ wá mọ̀ pé tí ètí padà ta báyìí. kò tẹ̀rọ ni pé bá ń bọ̀ iná. bá ń bọ̀ kí ni bó ti rìn wọ́n lọ́ọ́ rìn lọ. mọ̀jẹ̀wọ́ délé o. èrì níbo. dákun mọ̀jẹ̀wọ́ délé o. tó o bá tún wá ṣe jù ogun ibi tí tá a ti dá ní mọ̀ lọ ń gba ọ̀dọ̀ àwọn bárakì èrì rẹ̀ ò dáa. fúnra bí owó ọwọ́ ọ̀gá mọ́jà àjọ ní lásìkò tá a wà yìí Atakoro. àṣekáwádé èmi wá láwọn bọ́ìsì ní sí pé ó yá o Atakoro kà pa mí tú ẹ mo dáná Atakoro kí ló yí ibùdó ṣe ń bí gẹ́gẹ́ ní bí mi nú jẹ́ kí ló ń ṣe báyìí sí. àní mo kọ́kọ́ rò pé òun ní dàbí láàmú mi sábà mo ti mọ̀ pé kí n sóhun bá ń bọ̀ èmi ò lè wọ aṣọ yìí délé o. kí ló lè bá sí ọ́dọ́mọ̀ rẹ̀ bí gbà pé ogun ṣe ogun lórí ìtàn wọ́n ní ọ̀tọ̀ ọ̀nà àlàyé o. àní mo kọ́kọ́ rò pé aṣọ yìí ní dàbí láàmú ni èmi ò ní wọ aṣọ yìí délé o. mo mọ àwọn tí ìwà ìṣòtẹ́jọ fà wàhálà tó wá dé ní sìkà rò wípé. tẹ́lẹ̀ orí burúkú yìí náà jó jọ tẹ́ ẹ̀wọ̀n tẹ́lẹ̀ pupa mo gbọ́ ọlọ́mọ dúpẹ́ o tọ́ ọ̀pá mi tú ẹ́.